Wọ́n kì ọ́ bí ológun ẹrù o. Ṣọ̀límọ́. Wọ́n kì ọ́ bí ọlọ́gbọ́n wọ̀fà. Ṣé ń bẹ́ lẹ́yìn àbúrò de ilé ló bá owó dé ní ẹ̀yìn ilé ló bá owó dẹ̀dẹ̀. Yàrá ló bá owó kankan lé. Wọ́n pèrè rẹ̀ pé kó wá kú. Bẹ́ẹ̀ ni wọ́n pèrè rẹ̀ fárùn láyé mi. Àrẹ̀mú kí n torí rẹ̀ pé kó rántí pé òní lọ́jọ́ bí rẹ̀ gangan. Bí mo bá fẹ́ kórí kí bàbá rẹ̀ orí mi á dìde. Ìjẹ̀bú ọmọ ẹlẹ́ni sọ́nsá ni bàbá tó bí ọlọ́mọ. Ṣé bí wọ́n lọ́mọ ọmọ ẹlẹ́ni? Ọmọ ẹlẹ́ni àtẹ̀gá ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ sọ́nsá ni bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ akénígbó kẹrù òbí wọ̀nà jìnnìjìnnì. Ìwọ lọ máa fi gbàsàwò ọmọ àfi kòkò buná. Ṣé bí wọn náà ni ọmọ wọn ní Ìjẹ̀bú lé? Ìjẹ̀bú ọmọ alárẹ̀ ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ogun wọ̀yọ̀wọ̀yọ̀. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ dákun mọ́yọ́ mọ ohun tí ń ṣe ni kúkú lè pani. Ọmọ dúdú lé ọmọ bẹ̀ ṣe níjọ́sí. Pupa tó mọ bẹ̀ ṣe kúkú sí nlé. Ìjẹ̀bú ọmọ eré níwà. Ọmọ olówó ṣẹ̀ǹbáyé. Iná bàbá yín ní tí ná dọ́là kò yí kó tó kó dé. Ẹ rí òyìnbó ń dé tán lówó bàbá yín pọ̀ jaburata. Ìjẹ̀bú tí mo mọ̀ wọ́n máa fowó dára ribiribi ni. Òótọ́ ni wọ́n sọ pé Ìjẹ̀bú kan ẹrù ẹ̀ mẹ́fà ni wọ́n sọ. Àmọ́ ṣàṣeyàn ló mọ̀ pé owó níbẹ̀ nínú ẹrù Ìjẹ̀bú mẹ́fẹ̀ẹ̀fà. Dámiláre Sakirat ọmọ Ògúnkọ̀yà èké Ṣọ̀límọ́ mi kọ́ ṣe ń bẹ lálàáfíà ara oríjó pẹ́ láyé o. Àṣọdúnmọ́dún làwà àṣọdúnmọ́dún. Àṣoṣùmọ́ṣù làwà àṣoṣùmọ́ṣù. Ọdún òní dùn ká mọ̀rọ̀ mọ̀bí lórí àtẹ. Ọ̀rí mẹ́bọ̀ rẹ̀ ni Bọ́lá jókòó aya Gàràwù. Bọ́lá mi kọ́ ṣe ń bẹ lálàáfíà ara ó ní kí ọ pé kó pẹ́ láyé. Ọ̀rẹ́ ìmùlẹ̀ rẹ ni ọ̀rẹ́ àti kékeré ló pè mí lórí aago tó ní wá kórìí kí bàbá rẹ̀ ó ló ń fẹ́ fífi ìfẹ́ wọn sí ọ ni. Ó ní kó pẹ́ bí mo pẹ́ ṣe pẹ́. Ó ní kó dàgbà kún àgbà kan tó dàgbà títí tó fọmọ owó sóńdè ọrùn tó jẹ tó tún jókè ni. Ó ní níre lọ́rọ̀ àtàrí. Ojú rẹ̀ báyìí là sí owó. Olójú rẹ̀ báyìí là sí ọmọ tuntun. Ó wá ló ní tètè kó òun ti rójú ọ̀la lórí rẹ̀ torí jó pẹ́ láyé o. Ṣọ̀límọ́ ìní lọ́jọ́ bí rẹ̀ sá máa jó kó máa yọ̀ ní tiẹ̀. Happy birthday to you.